Ọdúnládé tó ń ṣe fíìmù Ọdúnládé kan náà tí gbogbo wa mọ̀ tó ń ṣe fíìmù Ọdúnládé ti rí fíìmù mi rí àwọn Ọdúnládé wá ya fíìmù nínú oṣù wọ́n sì ti gbogbo nǹkan tó kó wá wọ́n ti ń sọ fún wọn kán bọ́ṣọ wọ́n ti ń sọ fún gbogbo wọn kán bọ́ṣọ kán ṣe gbá kán ṣàwo ọ̀gá mi wá pè mí Àlọ́ Àjúdì wá pè mí ẹ ló Lizzy àwọn ti mú wálẹ̀ wọ́n ti ní ká máa bọ́ṣọ àwọn ọmọ ti fẹ́ máa gba ṣòkòtò nídìí wa o gbólẹ̀ wa bàbá wọ́n ṣàjúwèé ibi tán wà àwọn Àlọ́ Àjúdì náà ti dá gbogbo wọn jókòó wọ́n ti ń kó oníṣẹ́ wọn gbólẹ̀ wa bàbá mo edé bẹ̀ báyìí mò ń gbọ́ tó àlà màmá o màmá òun ni àwọn boys olówó àmì Ọdúnládé was there he was there àwọn ọ̀gá mi gan mọ̀ pé wèrè làwọn ń kọ́ṣẹ́ tíátà ọtí ìjọ́ tó ga mi kan lọ gbá mi létí láàrin èrò l'Abẹ́òkúta ìgbà tí bíi 50 ló dáhùn létí ẹ̀ ọ̀gá mi ò mọ̀ pé àwọn ọmọ ọtí ló wà ní èrò tó ń mí ìnámà ìfẹ́ mo ra ń tajà ẹrí mo ya kó lóṣù báyìí ẹni orí yóò dilé mo ra gbẹ́rù mi ẹ̀ tí ẹ lè mọ̀ pé mo ṣe politics ṣé mo appear sí as educated fellow mo ra ń lọ lọ mi mo ra ń lọ lọ mi Ọdúnládé wọ́n ti ń gba gbogbo ti ń gba aṣọ wọn gba gbogbo ẹ̀ ó dà pé Tọ́pẹ́ náà wà ń bẹ ǹjọ́ yẹn Tọ́pẹ́ Adébáyọ̀ Tọ́pẹ́ bàbá wa Tọ́pẹ́ Adébáyọ̀ ó dà bẹ́ẹ̀ àwọn ohun kìíní ó dà òòrùn ti jọ ẹni gbogbo wọn wà bẹ Àlọ́ Àjúdì ló pè mí wọ́n ti ń àyájí wọn wọ́n ti ń àyájí wọ́n ti ń sàmọ́ wọ́n ti ń gba nǹkan ti ń ṣe tí mo dé báyìí kí ló ń ṣẹlẹ̀ wónú yín màmá o Àlọ́ Àjúdì ní màmá báwo àwọn tó ti ń gbaṣọ wa mo gíran o wàláì mo gíbọ́ fún yín ni o ẹ jẹ́ ara máa ta wòsíwòsí mi mo gíran o mo gíran gidi mi ò dẹ̀ ń dá sí yàn yìí tẹ́ ṣe fún mi ní Lagos State yìí ẹ má jẹ́ ń rí láì fi yín ẹ clear orúkọ mi kẹ́ máa lọ yín kí máa lọ mi ẹ máa lọ ṣe politics yín kí máa ta wòsíwòsí mi tọrọ kọ́bọ̀ ní bá ń rí mi ó pè mí èèyàn kan sọ pé lyrics from Ọlámídé ṣe àwọn eléyìí mo gíran Àlọ́ Àjúdì wò pé màmá báwo Lizzy wọ́n náà ń pè màmá ìkan ni eléyìí tó lọ ń pè ìyá lórúkọ mo gbé báyìí Àlọ́ Àjúdì ní mi pé wọ́n lórúkọ o